Papa Jen Solire. Jen Solire. Idumare Jen Solire. BTMKO Abiola. Are onoka kanfo gogo Yoruba. Oba fowo la eko mi lara indolo. Jen Solire. Papa Jen Solire. Jen Solire. Edi mare Jen Solire. BTMKO Abiola. Are ona kanka nfo gogo Yoruba. Oba fowo la eko mi lara indolowo. Owo la eko mi lara o indolowo. Mo kí yín ẹ káàbọ̀ sórí ètò yìí lọ́sẹ̀ yìí. Ètò wa Akeem Adenekan Culture and Music Metamorphosis tí a máa ń wá fún yín ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ lórí channel yìí lórí ìkànnì Dio Africa TV. Mo lérò wípé ẹ̀ ń gbádùn àwọn ètò wa àṣẹ mo wá fún yín lọ́sẹ̀ọ̀sẹ̀ lẹ́sẹ̀ẹsẹ̀. Lọ́sẹ̀ yìí bí mo ṣe sọ fún yín ní ọ̀sẹ̀ tó kọjá wípé àwọn akọni ní Nàìjíríà ní ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe impact ìgbésí ayé wa, bí wọ́n ṣe affect Nigeria, wọ́n ṣe affect ilẹ̀ Yorùbá, wọ́n ṣe affect the whole of Africa and the world. Mo sọ fún wọn yín pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé a máa mú wọn wá, wọ́n pọ̀ lọ jàǹtirẹrẹ lọ́kùnrin lóbìnrin tí ọlọ́run fi jíǹkì ilẹ̀ Yorùbá àti Nigeria. Ṣùgbọ́n tó jẹ́ pé àti ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá. Ẹni tí a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, òun ni ọ̀kan gbòógì tó jẹ́ pé lẹ́yìn tí ọlọ́run ti dá àwọn òjíṣẹ́ lóríṣiríṣiríṣiríṣi tó wá fi ànú mọ́ Mùsálà lọ sọ̀rọ̀ àmì the peace of alábìrìntì tó jẹ́ pé òun ni the seal of the prophet. Ọlọ́run wá rán eléyìí náà wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ sí ilẹ̀ Nàìjíríà, sí Áfíríkà, sí gbogbo àgbáyé láti wá jíṣẹ́ fún wa. Ẹni tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni Bashorun Moshood Kashimawo Ọ̀làwálẹ̀ Abiola tí gbogbo àwọn èèyàn mọ̀ sí popularly known as MKO. Ta ló ń jẹ́ MKO? Ta ni Bashorun Moshood Kashimawo Ọ̀làwálẹ̀ Abiola? A bí wọn ní 27th August ní 1937 ní Abẹ́òkúta. Bashorun MKO Abiola wọ́n wá láti Gbàbùrà ní Abẹ́òkúta. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ pẹpẹ ìgbésí ayé wọn tí a bá wò kò lọ smoothly. Ẹ jẹ́ ká kọ́ ti bí wo pé ẹni tó jẹ́ pé àkàndá èèyàn ni MKO Bashorun Abiola. Àkàndá èèyàn tó lọ́n dá tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní tó lọ́n ṣe ní akọni nìyẹn. That's why one of the reasons why he was an hero and he is an hero pẹ̀lú gbogbo ìgbésí ayé wọn. Ṣé ní ìbẹ̀rẹ̀ pẹpẹ bàbá MKO Abiola wọ́n ti bí ọmọ 22 tí gbogbo wọn ò dúró, wọ́n ṣe ń bí wọn ni àbíkú ni wọ́n ń padà. Ìgbà tó di orí MKO ní nọmba 23 tí ọmọ ti ń wá tó ń padà, tọmọ ń wá tó ń padà. Wọ́n wá ní orúkọ ọmọdé àmọ́ ìtẹ́lẹ̀ náà máa ṣe o, ẹ jẹ́ ká sì pè ní Kashimawo. Wọ́n ṣe ibi tí orúkọ Kashimawo ti wá nìyẹn. Let us wait whether this one will survive. MKO ìgbà tó di ọmọ ọdún 15 táwọn òbí ẹ̀ tí wọ́n rí wípé ó survive nígbà eléyìí yóò dàbẹ́ ní kó máa dúró, wọ́n wá ṣẹ̀ wá fún ní orúkọ Súná Moshood pé ọlá ti wálé. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ MKO Bashorun Abiola wọn lọ sí African Central Primary School láti bẹ̀rẹ̀, wọ́n lọ sí Baptist Boys High School Abeokuta. In fact ìgbà tó wà ní Baptist Boys High School yẹn gan, MKO ni editor of trumpet ìwé magazine school yẹn. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ni the deputy editor tí wọ́n jọ ń edit magazine tó ń jáde fún àwọn ọmọléèwé Baptist Boys High School. Bó ṣe jẹ́ pé bàbá wọn ò fi bẹ́ẹ̀ lówó rẹpẹtẹ, Abiola struggle láti rí wípé òun kàwé. He was always coming on top of his class. Excellent.
lati omo odun mesan ni abi lati nteli baba won to nba won se owo koko igba to ma fi di pe Abiola ma wo omo odun meedogun lo di wi pe Abiola gan fun re wa bere si ni korin to ni band ti orchestra ton man lo kaakiri gbogbo igboro Abeokuta tawon yan ba ti ni nkan se won de fun won lowo ngba yen o gege bi itan ti Abiola fun ra ye so fun wa won fun won lowo won ni akasu onje eba tabamala no ma fun awon pelu eran atobe ko si oro owo won de korin won de se faji won se nkan se won sapmole fun awon to pe won sere bo lati omo odun mesan lenke o ba sorun won ti bere si ni ma lo ma ti ji laro ko to lo lewe to ti ma lo si oko egon ton ma lo lu igi wa ma lo segi o igi ton ba tete ta laro laarin ago marun se ago mejo yen owo ton ba ri yen lenk wo fi manage ara ati family lati san wo school ti e na fun ra so for him to become a successful man ko won se wi pe ni business ki se pe boya ijo kan ni ipile ise ni akanda eyan ni lati omodun meso me lo nu awon eyan wa lo le bere pe o nfe bere pe ah o nfe bere business pe lati omo iye pe ni sibe omodun meso igba to ya she fe ke wa be la gba scholarship won lo si Glasgow University of Glasgow won lo se accountancy iko imo isiro owo Abiola came on top of the class. He came out with first class in the University of Glasgow in Scotland. At the same time, he became, you know, he had what we call the excellence of the scholarship, the Chartered Accounting Association of Scotland and Britain. Abiola the fellow, Abiola pada si Nigeria, won sise lotun, won se losin ni Ibadan, won se Leko, won join LUT. Gege bi ai finance controller fun Lagos Invitation Hospital ni Daraba leyin yen se Abiola won bere si ni rin ajo won kere lati be won join ITT International Telecoms and Telegraph town e wa America but won ni representative office ni Nigeria Abiba so ITT ti se Abiola bere pelu yen he rose to become the vice chairman for Africa and the Middle East ko to di pe se Abiola join ni ITT awon ijoba ologun nje ITT ni aimo yowo goboy won gba ti Abiola debe ba sorun ohun lo ba won gba owo yen gbogbo owo ti ijoba Nigeria je won lori telecommunications igba yen ni Murita la je commissioner fun telecommunications nigba yen Abiola lo lo ogbon ati imo ati oye to Olorun fun ti owo yen le fi jade eyin se Abiola won wa da imo yo opolopo as a successful businessman Radio Communication of Nigeria Wonder Loaves Concord Press as a publisher Concord Press Abiola tun wonu football he was the pillar of sports in Africa oda Abiola Babes football club sile of Abeokuta lati fi kun Abeokuta le ati Abeokuta ni Abiola Babes ti gbe yi lo fun gbogbo ogo Africa won play intercontinental matches won mu challenge call basho Abiola po leyan akoni ni aimoye business won ni Pan Ocean Airline ti won dale pelu ologbe General Shehu Musa Yar'Adua ti won wa fi oloye Alex oloye Dopesi Raymond Dopesi ti won ni ko ba won se asoju ko ma manage business ni won pe ni Symbiat and Binta iyan oruko awon ships won ti won gbe sori omi ti won fi sise igba to ya ti gbogbo kini ibere si ni gboro si ko se ni lo se lori philanthropy la fe so ni wi pe keyan se anu omo la keji gbogbo agbaye ni se Abiola lo touch wi pe awon imoye awon omo ti ki se to bi ninu e ki won se kola won se wura won se ayodeji to je pe awon se jamiu won se afsa awon omo olomo ti se Abiola MKO to ran lo si lewe awon ti won fi senu ise awon ti won je ti won develop generally all over Africa and the world so many causes nipa oro pe reparation ipe slave of the slavery ti o ti sele sen se Abiola lo champion in the world lati ri pe iya ta awon ibo fi je wa awa dudu e lati compensate wa basho MKO Abiola
oni ba sorun ojo olu nigba ti awon olubadan ofi badan asanke ti won wo titi abiola ni won mu ton fi se ba sorun badan leyin yen ni alaafin ofoyo iku baba yeye kabiyesi mo gbede o lamidi adeyemi keta won wa fi ba sorun abiola leyin to je ba sorun lodun kusun yen na won wa fi je are ona ka kanfo pipe iwo lo to si kéyan to le je are ona ka kanfo o bodo je akoni eyan won ti wo tun won wo si won wo gbo nkan ti abiola ti gbe se ko si area of life ti se bem ke abiola o touch. That's why ni Chief Ebenezer Obey calling yen pe to fi pon won le pe in the continent of Africa one Moshudi Abiola one MKO akunda eyan ni sha mo ya won eyan ni thousands of human beings people ti Abiola o de fi eleya meya to gba sise la fe so ni abi bawo la se fe so Chief Abiola touch so many lives táwọn èèyàn ò lè gbàgbé lẹ́yìn yẹn Chief Abiola wá decide wípé ok nígbà tá à ń sọ pé àwọn ìjọba ológun wọn ò ṣe dáadáa wọn ò ṣe dáadáa ẹ jẹ́ kí èmi náà kì í ṣe pé kàkàn máa fẹnu sọ àwọn náà wá wọ inú pé mo fẹ́ ṣe politics pé mo fẹ́ jẹ ààrẹ ilẹ̀ nàìjíríà kì í ṣe ti ilẹ̀ yorùbá nìkan àbí ti áfíríkà nìkan bí wọ́n ṣe mọ̀ mí sí tòótọ́ ni but mo fẹ́ jẹ ìgbàngbára economic emancipation farewell to poverty fún àwọn èèyàn nàìjíríà mẹ́kúnnù. Chief Abiola de jáde ní 1992 wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe campaign ìbò káàkiri káàkiri eventually by June 12, 1993 gbogbo Nigeria fẹnu wọ́n papọ̀ àti Hausa àti Igbo àti Yorùbá àti Ibibio àti South Sato àti Muslim àti Christian gbogbo wá sọ pé Abiola la fẹ́ wọ́n dẹ̀ dìbò fún wọ́n ka ìbò lọ́wọ́ tí gbogbo èèyàn dẹ̀ ti rí gbogbo àgbáyé ti rí pé Chief Abiola òun ló wìn ní ìdìbò 1993 June 12 yẹn kó tó di pé President Ibrahim Babangida pé láwọn ìsọ̀ǹgbé ẹ̀ wọ́n láwọn àná wọ́n da ìbò rú ìbò tí wọ́n dàrú yẹn ló wá fa wàhálà tí rògbòdìyàn wá wá ní Nàìjíríà àti gbogbo àgbáyé tó wá di pé Abiola máa débẹ̀ Abiola ò ní débẹ̀ Abiola máa débẹ̀ Abiola ò ní débẹ̀ at the end of the day Babangida gbé ìjọba fún General Abacha ìgbà tí Abiola ń ja ìjà òmìnira yẹn pé a ní láti gba ẹ̀tọ́ wa fún àwọn ọmọ Nàìjíríà ní June 12 orí ẹ̀ ni Abacha fi arrest Chief Abiola kó tó di pé gbogbo detention yẹn fún odindi bí ọdún mẹ́rin ibẹ̀ orí wípé ọmọ Nàìjíríà gbọ́dọ̀ gba ẹ̀tọ́ wọn ibẹ̀ ni Chief Abiola kú sí sọ́wọ́ àwọn ìjọba ológun lábẹ́ General Abdulsalami Abubakar ní 1998 but kó tó di pé Chief Abiola kú kò sí ìletò ìlú ní gbogbo ètò tí Nàìjíríà tó yìí àti ní Africa tí Chief Abiola Nàìjíríà lásán almost 200 chieftaincy titles ní Chief Abiola jẹ́ kò sí ẹ̀dá bẹ́ẹ̀ nílẹ̀ Nàìjíríà tó jẹ́ irú òye tó àwọn èèyàn ń jóye o ṣùgbọ́n akọni tá à ń sọ̀rọ̀ ń pa ìbáṣọ̀rọ̀ Abiola òun ni kánṣó tí ọlọ́run ṣe ní gbòógì wọ́n jẹ chieftaincy title oyè ní gbogbo ìlú tó jẹ́ èèkàn ní Nàìjíríà yìí ṣé ní nọ́ọ̀tì ni ní ilẹ̀ ibo ni ní ilẹ̀ yorùbá ni ibo lẹ ti fẹ́ sọ de togo de republic of benin de cuba de latin america ó jẹ́ oyè but ní Nàìjíríà yìí lásán almost over 200 chieftaincy title kò sẹ́ni tí ọlọ́run dábẹ́ kò sẹ́ni tí ọlọ́run fún òun nìkan ṣe ọlọ́run fún ìdí náà nìyẹn bó ṣe jákọ ni ìgbà tí dr sikiru ayinde barista máa kọ orin fún Chief Abiola ní 1980 ó wo orúkọ abiola barista wa wà creative pé mko moshood kashimawo ọlàwálẹ abiola barista wa yí orúkọ yẹn padà pé m fún money lóyìnbó k kudi ní hausa o owó money kudi owó ọmọ abiola tí ẹ bá wò creatively àkàndá èèyàn ni mko moshood kashimawo ọlàwálẹ mko money owó kudi lédè hausa owó lédè yorùbá àkàndá ni is on an equal in terms of achievement human being ní ilẹ̀ yorùbá ní ilẹ̀ nàìjíríà ní ilẹ̀ áfíríkà ní gbogbo àgbáyé. It is important
that one should be very serious with what one wants to do. Nobody can clap with one hand. To clap, you need two hands. See, there is so much hassle in all these things. And wait, what is only one man? My father told me when the cousin was made for man, my father didn't know it is F-O-R-E. He thought it was F-O-U-R. He said, how can a man call himself four man? Every man is one man. I mean, Ashiri, you don't pray on four man. I mean, you call him in the I'm only one man. Papa ni kabere si ni ka lesese lesese ah ni soroton olohun je ka soroton lori eto yi even ke wa bi ele baba kola baba deji baba buraola baba jamil baba afsat oko simbi oko kudi oko bisi oko mama to je pe ohun gogon nigba yan to je managing director fun Concord Press Baba ni publisher. Doyin Abiola. Kolon ko ba dele fun Basoru Moshood ka se ma Olawale Abiola. E je ka se daada o. Iti Abiola se sile won ni awa nso yi. Kolon ba wa dele fun. Kolon ba wa pe iwaju ti won doju ko. Kolon ma je ko so en ton file ko ni baje. What do I think anybody have wanted in his life? Only Nigeria refused to honor me. And I'm sure they would do that one day. But the whole of Africa has done so. What else do I want? Awa dupe lowo ijoba General President Muhammadu Buhari nitori se Abiola lati join won fun won recognition leyin ti o ja tititi to fi ku sori June 12 bi pe agbodo gba June 12. But if Abiola ku 98 ijoba Jonathan ni Nigeria ni oke awon fun ni CFR nko kan so ti won fun Chief Abiola ni commander of the Federal Republic. But ni gba to wa di June 12 ni o di June 8 ni 2018 olorile ide president Muhammadu Buhari wa o pe eto Abiola afi ka pada ka fun mo wa se wa recognize June 12 election ka se 1993 en wa se wa recognize e pe o lati 2018 yen o June 12 ma wa duro bi democracy day mo wa fun Chief Abiola ni the highest honor ni ile Nigeria yi Grand Commander of the Federal Republic GCFR a de dupe President Muhammadu Buhari tun wa apologize won toro aforiji lori nkan ti ijoba to ti lo seyin ti won se fun Abiola pe won fi eto edun ati gbogbo ebi e a dupe lowo President Muhammadu Buhari so lati 2018 yen lo ti di pe ni gbogbo June 12 every June 12 we now have Democracy Day as June 12 as the celebration of and commemoration of Democracy Day. Abiola to so wipe ti gbogbo Africa ti le recognize ohun, gbogbo agbaye ti recognize ohun, whether as pillar of sports, whether gbogbo nkan to ti contribute into the development of mankind. Ti Nigeria o ba recognize, ton ba recognize ohun le ni ojo waju wan recognize, o de ti wa sele. Nigeria joba Nigeria na ti wa recognize. Moshood Abiola Polytechnic, gba ti Oloye Osoba wa nbe, won name after Abiola. Nisin President Muhammadu Buhari won ti wa so pe stadium o ibi ti a tin sere idaraya o to wa Labuja o National Stadium won ti wa so ni oruko Oloye Basoru Are Ona Kakanfo Moshood ka se ma wola wola Abiola adupe lowo ijoba Buhari o so bi itan ati die ninu oro igbesi aye MK o Abiola ko se lo ni a le so ta ba ni ka so a ni kuro ni die eto yi won adupe lowo yin pe for listening to us, for watching our program. Keep on doing that. Akim Adenekun Ire, mo tun lo lose yi Olorun a je ki n de ba yin lose to n bo. Stay tuned, stay safe, Ire Kabiti. Odile ẹni pataki, Chief Alhaji mi, Moshood mi o, Kashi mi o, ọmọ Abiola, ọmọ Chief Balogun, Balogun ọjọ. Chief Salau mi o, Adelekan mi o, Chief Balogun o, Balogun ojo, Baba bada, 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 bada o. Mimari Balogun leyin mi, inu mi adun, ara mi aya ga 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 ga
Ẹ̀sẹ̀ gidi yàwó dé. Ẹ bá nà ọmọ balógun.